sọ pé wọ́n ti dé. báwo lọ́hùn bá sọ pé wọ́n tó orí ẹ̀dá kankan tí ó sọ pé wọ́n ti dé. Àjíbọ́lá làbàkà mo ń bọ̀ wọ́n ti dé o. kékeré la rí òrè tọ́lọ́wọ́n bá ṣe máa ṣe bá a sí ìlàtọ̀ ó sì pẹ́ kan kíkíní nínú òrè tí bàbá fẹ́ ṣe fálàmì Pasuma lẹ́sìn rí lábàkà bàṣọkùnrin. bórí ọ̀hún bá dé tán gbogbo ojú ní orí ẹ gbà pé kọ́jú kan. bórí ọ̀hún bá dé tán gbogbo ojú ní orí ẹ gbà pé kọ́jú kan. Oya máa ń forí kan ábídí. Ábídí. Tí bá sọ pé agbára kákáká kọ́lá fi ń kọrin tí a àgbàrá ńlá kọjá níta bàbá ọba bàbá ọba bẹ̀rẹ̀ àbàlábà sálápá alágbádá nìyá fi ń dínkà ẹ sọ fún bàbá alágbádá rọra létí agbára alájà tó bá ṣáwá ńlá gbàgbà àgbàlagbà lábíọ́lá abíọ́lá làgbà ìgbà. ọjọ́ sílẹ̀ ìwọ̀n mi àlàó máa dìbà. wọ́n ti ṣe ó tún fọwọ́ yẹ́rì sí. Sàírì mandétọ̀ ti fún lò. Kí n dọ́tà Òṣùpá Sàírì ti fún lò ogun lè bá ṣoṣo. Tí máa sọ pé ibi ni wọ́n bí bàbá bẹ̀rù. Bàbá bẹ̀rù ti bá níta kó ti bàbá bẹ̀rù kí n jó mi kó mi nílé olóògbé. Rábí sọ̀rọ̀ kì í fàṣà mi. Tí wọ́n sọ pé dídí ni wọ́n dẹ̀ ọkùnrin. Àánú tó yẹ bá àti Àjíbọ́lá kò lè jẹ́ kúndín. Àfẹ̀yàn tó bá ṣàkíní alájídí ò lè jẹ́ kúndín. Tí wọ́n sọ pé eréké lórí àkèré tó ń folókè ó ń folókè kéréké. Pàtó torí ìrèké onírèké bá gbèrèké sókè ló bá kórè wá bá nílé.
tí máa sọ pé ẹlẹ́ẹ̀kẹ́ ẹran ẹlẹ́dẹ̀ ó jẹ jẹlẹjẹlẹ ó ní kí n wá jẹ ẹran ẹlẹ́dẹ̀ wọ́n lómi kì í jẹ ẹran ẹlẹ́dẹ̀ ló bá ní kí n pariwo jẹ́jẹ́jẹ́. Iṣẹ́ ọgbọ́n orí ni Alabi Solongo, iṣẹ́ ọgbọ́n orí ni Alabi mi o. Iṣẹ́ ọgbọ́n orí ni Alabi mi o. Iṣẹ́ ọgbọ́n orí ni Alabi mi o. Ẹ̀gbọ́n múlẹ́lẹ́múlẹ́ ilé Alabi mi bá so. èyí ni òun lè lè kó múra tó wá. Láti Solongo. Ọkọ Miss Anjorin. Alabi o. Pasuma Fuji. Pasuma Fuji gbogbo. Alabi. Báwo ni Àyìnlá Gọ́ọ̀lì tí ìyẹn ṣe lọ o? Ọ̀gá Àyìndé máa ṣàmì ṣe lọ. Gbogbo ẹgbẹ́ ní Fuji wọ́n dùn ààrẹ ṣeun látọ̀rí pírẹ́sìdẹ́ntì wa sẹ́ńsẹ́sọ̀ mẹ́sẹ̀kọ́ àti gómìnà Aleko ìyẹn dàmẹ́ntúrà ọ̀mọ̀ṣọ́ ẹ ṣe ẹ̀yẹ yẹn wà yóò sẹ́yìn kò sáwà ẹ kú àdúró tì ní Alabi o. Látòrí ọlọ́ṣẹ́wù mi àbànàrẹ́ aláṣẹ́wù kárìmù anáwó bí ẹni tẹ̀wé mú àbùṣe tí ẹkọ àdúró tẹ̀ wá ẹ bá ń tọ́jú Santana mi dáre o ẹ tọ́jú ọmọ ìyá ṣẹ́fẹ́ omi ẹja o. Ẹ bá ń tọ́jú Aláàjì Rasaki oṣù àgbà owó ìyọ̀nba sílẹ̀ ìjùmọ̀ lọ́sọ̀rọ̀ àti dàmjẹ́ òkàrẹ́ o. Inú mi dùn square dára bí ẹ ṣe àdúgbò. Inú mi dùn square ẹ ṣe àdúgbò láàbàkàlà bí obìnrin lọ́wọ́ wọ́n fi ṣe. Látòrí ọ̀gá Ibrahim déédé ìrìnàjà o àjà ọ̀rẹ́ ìrìnàjà orí búrò ilẹ̀ déédé òbú àwọn ọmọọṣẹ́ ọjà o àìrírí déédé gángan bá ń tọ́jú mọ́ fi níjẹ́bú ẹ̀ṣẹ̀wọ̀n ìjẹ̀bú mọ́ fi ń kí ọdún bá ń tọ́jú Sunday ní Ìbàdàn oṣù Julanki petroleum director Julanki. Ẹtẹ́jú ẹ̀mí sùúrù wọn náà mi mọ̀ ṣe oyé péré. Ṣláà èèyàn bá sọ ẹ̀rọ òbò. Ìmúra òkà àrà kí wọn lóko. Òyìnbó eléèbó ọ̀yọ́ onímúra. Petroleum director ọ̀hún ṣe. Ọ̀rẹ́ mi àkànní àkìrì pọ́ǹpìtà o. Pọ́ǹpìtà o fẹ́dúrà o pẹ̀lú state tó wọ̀ ṣe. Alájẹ ká kí bá tó tẹ̀. Ìwé tí kún ní akẹ́bàjẹ́ ara ìgbà. Àfọwọ́yanjú ẹ̀ thank you. Ẹ̀kú ọdún ó ti rẹ̀ bá ṣe. Oṣù dúdú Taofiki. Ẹ̀rọ ẹ̀kú ọdún ó ti rẹ̀ rà mí. Oṣù Taofiki ìdúdúdúdú. Ìyẹn ti rí bàbá ìgbà ó ti tọ́ ẹ̀gbọ́n bá ṣe. Inú mi ní spọ́ọ̀dù ẹ̀ ṣe. Pé kọ́ ebi inú ọmọ ológo. Gbàgbé lẹ́bi mu. Pé wọ́n méjì àwọn tó. Ẹ ò rí wọn. Àwọn kan rí wọn. Ajá ronú ẹjọ́ ronú. Ó ti jùlọ tó bá bínú. Ara táwọn bá ṣe ń pèrè. Ó ti jùlọ tó bá lérí. Lórí lẹ́ka ọ̀pọ̀ sí. Kò sáyé fàlà ọ̀pọ̀ sí. Ọ̀gá Ànàbí lọ́mọlé ọmọ ìyàwó Ànàbí. Abúnílò bẹ̀ ọbalágbé èyí lè dé. Torí
ìbò. Ẹ̀kún kọ́rẹ̀ ọ̀gá ìṣègùn. Mísíkà bá ṣẹ́gun yóò mọ̀ ṣe o. 001 gbogbogbò. Mísíkà bá ṣẹ́gun yóò ṣe wá. Èèyàn ti dúró akẹ́bàjá àgbà. Bá ìtọ́jú pírẹ́sídẹ́ǹtì ẹ̀sìn mùsùlùmí ìyájọ́ wà ní ọ̀la bàgàrà òbí ògúnlógún. Ilẹ̀ ṣẹ́gun náà bá àwọn olóko. Pẹ̀lú gbogbo kúrú tán wá ó. Ajídèdè ìwà sọ. Èèyàn tó fẹ́ ilé ìmọ̀ṣẹ́. Èèyàn fẹ́ ilé dàkìbò ọlọ́run sẹ́ẹ̀. Ogun stéṣọ́rà ọ̀bùrọ̀dọ̀ ṣùgbà. Èèyàn náà bí ọ̀rọ̀ mi fẹ́ ilé ìmọ̀ṣẹ́. Èèyàn tó yàn kẹ́bàjẹ́ òmẹ́rin. Ọkọ̀ ọmọ ṣìnà ẹ̀ṣẹ́. Lẹ́ṣìnà ọ̀ọ̀kan. Impress inside ọ̀ọ̀kan. Aláṣẹ Shilas ọ̀ọ̀kan. Ìyá rẹ̀ ń bọ̀ mẹ́ṣẹ̀ mama. My money níbo. Àtọ̀nì ìfẹ́ tí a ò ṣọ́gbá. Gbèdé mú kárí ìyàwó bá so. Yes. Oya gbàtọ́jú gómìnà àti Kwara. Gómìnà Abdulrahman Ẹ̀ṣọ́. Gbàtọ́jú ẹsẹ̀ lọ́sẹ̀ ní Kwara. Akínọlá ìyá òṣèlú. Akínọlá ìtọ́jú Alfa àwọn ọmọọba. Ẹ̀yin làwọn gómìnà owó sọ Àlàmì. Èyí tó fẹ́ ní Adébáyọ̀. Ìyálàbí akẹ́rọ̀bà ìjẹ́ káńsọ̀ ogun lọ. Ẹ̀ẹ́dùn kárẹ̀. Ìyára òjò Sáídì mi ìbílẹ̀ Sáídì iye ọ̀rẹ́. Alájọ náà lónìí 60/1 million. Ilẹ̀ ìbílẹ̀ ìmọ̀ṣọ́wọ́ wọn. Barrister Asisi Ọ̀làdàkọ̀rẹ́. Ó ṣèyàn. Barrister Asisi Ọ̀làdàkọ̀rẹ́. Nínú lọ́wọ́ mi ò yàtọ̀ fọ́. Ojú nínú lọ́wọ́. Nínú láàkéèké èèyàn nìyẹn. Àwọn délé oníbàdé. Délé oníbàdé. Délé oníbàdé. Mo kí ẹgún ká ẹ̀ délé oníbàdé. 40 years on stage là ń ṣe bá sọ. Ọ̀rẹ́ mi Anọ́dì nàkó mọ́ṣọ́. Anọ́dì nàkó ṣó. Bàtọ́jú mọ́fin nàkó yọ mọ́ṣọ́. Iyán nàkó ṣó. Ẹ̀la ọ̀dà làbúrò ẹ̀sẹ̀ o. Lápá ọ̀gá ṣọ́ gbogbo. Mo ti lé òun à. Ilé aláwọ̀ ayé. Àbùjágọ́ nation. Oṣù láwáyé. Sàṣọ́bọ̀. Láwáyé. Ìyànjú wa. Wọ́n ti lé fún Abuja. Abuja ló ti wá. Ìpínlẹ̀ láwáyé. Abuja ló wọ̀. Ilé aláwáyé. Wọ́n ti lé fún Abuja. Abuja ló ti wá. Aláwáyé. Ó mọ̀ ṣe aláwáyé. Ojú Fẹ́mi Adébáyọ̀. Ó jagunjagun. Ilẹ̀kùn méje. Adébáyọ̀ Fẹ́mi òṣèlú. Ogún balẹ̀. Lamborghini Oṣuwa. Àwọn ọ̀tá Amẹ́ríkà Lambo. Bàtọ́jú ìjà lọ olókùn mọ́rùn ọ̀ṣọ́. Òṣèlú kúmọ̀ọ́rùn ní ẹ̀bá ìjà lọ. Kọ́sílẹ̀ ẹ̀ṣẹ̀nìyàn ẹ jọ̀wọ́ ẹ bá mi kí. Àdúrà ló dẹ́gun ẹ̀bẹ̀ máa bá mi ṣe fún. Kọ́sílẹ̀ ẹ̀ṣẹ̀nìyàn ẹ jọ̀wọ́ ẹ bá mi kí. Àdúrà ló dẹ́gun ẹ̀bẹ̀ máa bá mi ṣe fún. A ní kọ́sílẹ̀ ẹ̀ṣẹ̀nìyàn ẹ jọ̀wọ́ ẹ bá mi kí. Àdúrà ló dẹ́gun ẹ̀bẹ̀ máa bá mi ṣe fún. Kọ́sílẹ̀ ẹ̀ṣẹ̀nìyàn ẹ jọ̀wọ́ ẹ bá mi kí.
àdúrà ló dẹ̀kú kẹ́kẹ́ máa bá mi ṣe mú. gbogbo PFC worldwide ẹ ṣe àdúgbò o. mo ti rí president mo ti rí woman leader Alabi ṣe ìṣó àwọn. oje kúlé J square oje J square tó jẹ́ kúlé all the way from London àwọn tóbi dọ́là àwọn takọni lè J square ọmọṣọ láti láyọ̀ ọmọ kí ẹ o èèyàn kúnlẹ̀ akẹ́bàjọ́ ọ̀yọ́ láti láyọ̀ ó kí ẹ mọ́ ọ̀ṣọ́ ilẹ̀ mọ́ sùúrù ránṣẹ́ mọ́ sùúrù mi ò ṣe mọ́ ọ̀ṣẹ́ ara òyà dáńgú tó jẹ́ Taofiki ọmọ ṣọ́gọ́yà ẹ̀rọ dáńgú lógun ṣe ìtàwọ̀ tẹ̀fẹ́lẹ̀ o ẹ̀tọ́jú àti rálì dára dáńgú gbogbo ògùn ṣe lórí ẹni bẹ̀rẹ̀ bàṣẹ èèyàn fẹ́ lè jáde wọ́n pè òṣùgbọ́n tó ọlọ́run sẹ́ aláwọ̀ aláì. Muhammadu ya Rasulullah. ọlọ́run sẹ́ o aláwọ̀ aláì. mo ní tọrọ láyé mi. sọ pé wọ́n dá àwòrán ló ṣàmì. nínú wa nílẹ̀ sọ bí ìyọ̀sán ẹ wá mọ́. kúlà nílẹ̀ sọ bí ìyọ̀sán ẹ wá mọ́. kúlà nílẹ̀ sọ bí ìyọ̀sán ẹ wá mọ́. bá a tọ́jú bí anẹ́sì. ó jẹ́ bí anẹ́sì all the way from London. wọ́n ti ṣe 40 years on stage Alabi ní UK. wọ́n tún wọ́n sí Nàìjíríà bá a sì torí tiwa òṣèbí anẹ́sì gbogbo àríwóṣọlá ilé sọ́ọ́ bí òòsù ọwọ́ mọ̀ ìyẹn dáko ilé sọ́ọ́ bí òòsù ọwọ́ mọ̀ tọ́kẹ́ ìtìlẹ̀ ti mú ojú ìyẹ́ ọwọ́ mọ̀ aláwàyè wọ́n ní pé lè lọ òkè ọwọ́ o ẹni òfin ní ìlàṣọ ẹ̀ láyé ń bọ̀ kò lè pé ní ìlú olóṣù ìdẹ́sọ́mù ìgbà tí mo kọ bẹ́ẹ̀ lọ́jọ́ sí ìyẹn pétérì wọ́n ní kí ló fẹ́ràn ẹ̀nàkùnrin iṣẹ́ ẹ̀dá mi máa gbábọ̀ dé rámi torí súnmí débì ọ̀la ẹ̀wọ̀n tọ̀ o mo ti wà lára àwọn aṣáájú Pedro lórí ẹ̀yìn láyà ẹ̀ mo wà lára àwọn aṣáájú o láàyè lórí ẹ̀yìn láyà ẹ̀. kọ́lọ́run mi share my story. Ìyàn Pétérù from his days to grace. From faith to grace. From shame to fame. Share my story, glory. For His grace so great, Ìyàn Pétérù. share my story to glory. Aláàyè ìlẹ̀kùn mi bá ṣí kò sẹ́ńtò lòtí. Wọ́n wọ́n rí ọ̀nà tó mi bá wọnú àgbọn. Wọ́n gbé tèmi bọ̀. Gbogbo mi bá bú kò sẹ́ńtò lè pa ọ́. Adé níran igi owó. Ìgbà tí mo sọ pé kí tèèyàn bàjẹ́. Bí ayọ̀ mi bá dé gbogbo jù ní ìyáyìn òwà. For His grace so great, Ilé onífádé. share my story to glory. Aláàyè omi ó. Omi ó má sọ pé orí mi omi ó. Omi tí ò ní omi wà. Omi o, Ìyẹn náà kò. omi o, aṣọ tó rí mi omi o, omi tún mi o. Ó yà ìyẹn náà kò wo mi. Wò mí. Ìyẹn bó ti rú wo mi ó. Gbẹ̀ngà máa ro ọsẹ wo mi. Gbẹ̀ngà ọba máa wo mi ó. Kàpítà jí ní ìkẹjà omi ó. Ìrìnàjò àmọ́ tó sófò omi ṣòwò. Omi o, Omi tọ́jú. omi o, aṣọ tó rí mi omi o, omi tún mi o.
Onítọ̀ kíkà ní òkú ṣe torí ẹni bẹ̀rẹ̀ bá ṣe ó ṣe ọpẹ́ ọlọ́gàn torí wọn náà bá ṣe àbúkà ní ìdúró kò mọ̀rọ̀ ó ṣe àbúkà èèyàn tó yẹ ẹ̀mọ́ ṣe àwọn ṣe agbóró àwọn ọmọ tètè búra ẹ̀mọ́ ṣe èèyàn làwọn ayé ẹ̀mọ́ ṣe wọn ga lélelele aláwọ̀ ayé rà. ìdè wọlé express èèyàn kan. Àgbàṣe bẹ̀ mọ́ra ẹ̀mọ́rin. Confidence kò lè lọ. Bàbá Yomi dé. Àwọn tí bọ́ọ̀bì. Àwọn Lucas director. Rílí wọn ni wọ́n kúrò àárẹ̀. Ìyá ọ̀nà kò òògùn ṣe. Làbíyèsà Sùràjò Mọ́kàdámù. Ẹ tọ́jú àwọn oṣù àrísàyìn tí a. Aláàrẹ̀ ọ̀gá kan ọmọṣẹ́ tó bọ̀. Gbogbo Àbújá. Oṣù ilé wà ní ìkúlẹ̀ aláṣẹ Wíńyẹ́k pẹtrólọ̀ wọ̀ ṣe lẹ́kúlẹ̀ àmọ́kọ́. Ẹ̀ẹ́dùn kalẹ̀ Táíwò Káìdé àwọn ti Chicago ọba ọmọ gbogbo Chicago àwọn ti yá àlíà àwọn ti yá àlíà ní Chicago ẹ̀ṣẹ̀ wọn bá ọmọ. Ìyá ọ̀nà kò ṣe òtútù ló ń gbé wá. Ọlọ́gbẹ́ akẹ́kọ̀ọ́ àjọ aláìwá làwọn èèyàn ṣe òun kò kárẹ̀ ṣẹṣẹrẹ dáyọ̀ àwọn tayálù èyí tayálù òun ṣe ṣẹṣẹrẹ dáyọ̀ lọ́wọ́ ṣe. Ṣe ilẹ̀ pápí ìkáyọ̀ pápí ká mọ́lì mórí ẹ̀ ọ̀gá ìjọ bush àwọn ti búrọ́sì rẹ̀ ti yọ magi sọ́yà àwọn dáyìnbé wọn sì rò wọ́n lọ ẹ̀tọ́jú tá ló skibọ̀ lẹ̀ skibọ̀ dálódáló. Ẹ̀yin tẹ̀ sí wọ́n sí ìlú ọmọ yìí Fẹ́mi Jẹ́pìlán Sego Nation Abáṣà ìpèsè Sego Nation ọmọ onídèrè Ìjàyà àtọ́ba ojú tọ́ba Ìjàyà àmọ́ṣọ́ máa dúró rẹ bọ́. Really, Rano? Ilé sáyé bí ọ. Àwọn oṣooṣù káwọ́ wà pé aláàyè o. Aláwọ̀ iṣẹ́ kẹrọ àwọn gbogbo Àbújá kọ́ nẹ́yọ̀. Àwọn oṣooṣù ìrìn ògbọ́ òbínú o. Oṣù alága àwọn ògbọ́ òbínú. Ó yà ó lámpò 23-24. 23-24 Lamborghini 23-24 gbogbo Ṣàgámù wọ́n máa gbàlejò 23-24 ilẹ̀ Lambo látàrí ìka ló ti wá orí ẹ̀ nígà ojú nígà rọ̀ gbogbo Chicago ó wálé torí Pasuma ló ṣe wálé ní kárọ̀ oṣù. Jakusi, Asisi, gbogbo Canada, ọgọ́dàmọ́dẹ, bàbá Janja, torí Pasuma ló ṣe wálé o. Kì í yóò ìsàlà bí o bá bá. Ìjà lọ lóògùn wọn nù ó wá sí mi, kò tí ló ní ìgbà o. Kò tí ló ní wọ́n ọ̀gọ́gọ́. Aláwọ̀
ti lórí wọn bọ̀bọ̀bọ̀. Àwọn sẹ́ẹ̀, àwọn nọ́ọ̀dì náà kò, àwọn gbẹ̀ngà náà kò. Ìjà lọ́lùkù wọn. Ọ̀yí lórí ti bẹ́ẹ̀ ilé ti lórí wọn bọ̀bọ̀bọ̀. Ẹ̀gbọ́n ẹni tó mọ ìjọ déédé. Kì í jẹ́ gbọ́dọ̀ àìrí ìdọ̀bọ̀. Òun gbọ́dọ̀ ni. Àìmọye èèyàn tó wà déédé rí. Aláàyè. Ẹlórúkọ náà orí sójú. Mo kà dá wọn síwájú. Ẹlẹ́ni lọ́dọ̀ déédé lára. Àrò ṣàyè sáyẹn. Ẹlẹ́ni lọ́dọ̀ déédé lórí náà. Aláàyè. Olórí ọkọ̀ inú náà ni. Ó yẹ gbọ́n náà. Tó bá ti dàgbò àgbò máa yàtọ̀. Òní sọ pé mo mọ èsè kò sọ pé mo rú. Èmi mẹ́ta tí kò jẹ́rí ẹ̀pọ̀ torí gbá láàánú mi. Àríṣe student ó gbà yìí. Ó ṣe J square gbogbo ti máa dán. Àsìkò ayẹyẹ ó gbà yìí. Ojú tó ní tẹ̀túlà, ó wá ó tún bó wá. Thank you so much. Remedies, àwọn tá a jọ bẹ̀rẹ̀ hip hop nìyẹn bá a so. Ní 1995-96, ojú tó ní tẹ̀túlà bá ń tọ́jú wẹ́ẹ̀dì. Pẹ̀lú ìdírísí àbúdó Karimu, tó ní tẹ̀túlà ẹ̀mọ́ṣọ́. Mo fi ti yẹ kí náà sọ alápò méjì tó ti débi LKT thank you Junior Boy thank you làbú èsè o àgbà ẹ̀ka ìjà lọ́lùkù mọ́ ó wà. Àbúrò Lamborghini ó wà o. Ọlọ́run sẹ́ aláwọ̀ aláyé. Ọlọ́run sẹ́ o. Mo ní bó wẹ́yìn. Ọ̀nì sọ pé wọ́n dá. Ẹni bá ń fẹ́ràn ẹ̀kọ́ ṣàríyàn. Oh, got a family, US Army. Ṣáíwò Kẹ́hìndé, ọba ọmọ, gbogbo Chicago. Àwọn tí bá wá sí lábára ìyọba ọmọ gbogbo Chicago yàwó ti màmá Líà. Ẹṣẹ́ ẹ̀kọ́ adúró ti rìn àzọ́ ọlọ́gbọ́gbọ́n. Lukumanu mi jà lọ́wọ́. Lamborghini ìrànlọ́ṣọ́. Ìjà lọ sálẹ̀ lẹ́yìn. Ó sọ pé ìjà lọ Lukumanu, ó lè lọ bẹ́ẹ̀, àbúrò Lamborghini, ó lọ bẹ́ẹ̀. Ìjà lọ sálẹ̀ lẹ́yìn. Ẹgbẹ́ àbúgà, ó lè lọ Àbúrò Lamborghini. Lamborghini l'Amẹ́ríkà 23-24. Family US Army. Bọ́ọ̀sì òwe sọ̀rọ̀. Ìbílẹ̀ ṣoṣù àmẹ́ ilẹ̀ ṣàìdì ohun tèmi Alabi Pasuma. ẹgbẹ́ yìí ni, ó lọ bẹ́ẹ̀, tóbi dọ́là, àlàyé ọlọ́rọ̀, èèyàn kọ́sì bẹ́ẹ̀, kúlẹ̀ lẹ́rí ẹ̀, ó wá láti London, ó ṣe nọ́mbà, àlàyé ìsáni. Àwọn north of London. Òṣèlúkú wá ilẹ̀ ànádì gbogbo ìlú London ọ̀mẹ́ṣọ́. Agbára Wasiu, àwọn ayé là wà. Audience. Lukú ṣoko pa. Òṣè àjẹ́ ìgbé lúkú bọ́ọ̀nù.
lukumano ajoko. Ọlọ́gbẹ́ akẹ́bà jálà gbóòmí ńlọ. Ẹ pé dòró dòró ẹ̀dòró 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 dòró yìí lábẹ́ àwọn Alabi ìwé sẹ́. Àwọn kúló pọ́lì. Ojo ata Soliu ata gbogbo Badagry ẹ̀rọ ẹ̀sìkáyà ọmọṣọ yahoo mọ̀kẹ́ o bàbá yahoo mọ̀ṣọ ẹ̀sìkáyà gbogbo ti Ìbàdàn èèyàn kún lẹ́mí jẹ́ square ọmọṣọ ojú ẹ̀sìkáyà ọmọṣọ. Ẹ̀sìkáyà mi bàbá yahoo ẹ̀jẹ̀ tóbi dọ́là ọmọṣọ onífàdégùn ká èdèlé oṣèdèlé onífà tọ́jú èèyàn mi ó káyọ̀ nínú lágbègbè ọmọṣọ ọ̀nà òbú nínú oníṣẹ́ ọ̀làdàpọ̀ èèyàn wa ó ṣe bíi gábù àwọn àwọn. Odi ẹ́fíìsì aláwọ̀ akálà gún kálẹ̀ aláwọ̀ akálà ọ̀ṣọ́. Ẹ̀sìkáyà ṣé bá sún ọjọ́ ẹ̀rọ Alabi ọjọ́ ẹ̀nà ni o Paso Las Vegas Paso àríyá. Paso Chicago. Tẹ̀mí ògbé ládùúgbò ìpìtà àmàdé. Ìyẹn ní ọjọ́ ìyọ̀bẹ̀ ìwọ̀rọ̀. Ìbúrò Russia borí ẹ̀ níbẹ̀ yẹn bá so. Ọlọ́gbẹ́ akẹ́bà yàrá ìbíà. Ẹ̀sìkáyà ọmọṣọ. Ẹ̀yin ọba ọmọ ní Chicago ẹ̀ mọ̀ ṣọ́ ọkùnrin. Aliatik ọṣẹ Aliatik wálé mú tí wàá tàn dá ọṣẹ ọkọ̀ ọ̀gbọ̀n ní ọṣẹ mọ́tò. Kó sílé ọkọ̀ Dúpẹ́ ọkọ̀ Títí ọkọ̀ tí wúkú ọkọ̀ Tàjíkẹ́ máìgbà ọ̀tà ọmọṣọ. Ọjẹ́ bọ́lá ní àjẹbọ́ èèyàn kẹ́ni ròdà ọṣẹ. Ẹ̀jẹ̀ ti kẹ́mi ọmọ lómọ̀ṣọ́ mọ̀dá kan bínú ògbè kẹ́mi ọmọ lóṣọ́. Ẹ̀sìkáyà bàbá yahoo oṣù Ẹ̀sìkáyà bàbá yahoo Ẹ̀sìkáyà bàbá yahoo. Mogi tún do wáyà ojú tí bẹ́ẹ̀ tún do oṣù àfihàn Alabi akálà gún kalẹ̀. Ojú Alabi akálà gún kalẹ̀ o. Alabi akálà oṣù àfihàn akálà o. Ọ̀gá ẹ̀ Alabi akálà ọmọ mi tó ṣe dáadáa ó ṣe nọ́mà fún mi jùbọ́ o. Ó ṣe wọn Alabi akálà oṣù. One on one is allowed. Ọ̀gá ẹ̀ Fẹ́mi o. US Army very US Army.
àwọn ìjọba Olivia àfisí àkàlà wáṣọ òní sọnù lágbára lọ àfisàkàlà àfisòkèrè ṣọ́akèrè Fẹ́mi Fembridge oya Fẹ́mi oṣù Fẹ́mi oya US Army ìjọ iná ni ìjọ iná ni oya US Army United States of America US Army US Army United States of America Alabi okere afisakala Alabi afisakala iburo Russia oṣo afisakala mi wọn tún ná èèyàn bá ẹsẹ rẹ àfi ẹsẹ ọmọṣọ èèyàn mọ sùúrù 50 sẹ́ẹ̀ tó ṣó ẹ̀tọ́jú cháyà àtọ́ba o ìkókò ẹ̀tọ́jú gbogbo sáré àdára àbáṣà ṣẹ́gun o Fẹ́mi champion ṣẹ́gun o ṣẹ́gun rẹ̀ ṣọ̀ọ́ ṣẹ́gun o wọ́n sì dábàá àmì àdìo ilẹ̀ gásì wọn ọjọ́yá tó jẹ́ gásì wọn iye mọ̀ṣẹ́ èèyàn lókùn mọ́síkì oṣù ẹ̀jẹ̀ ti sátìrà mọ́ ní sàlàwẹ̀ èèyàn sàlàwẹ̀ sátìrà mọ́ sátì ìyẹn ṣe bọ̀ oṣù sátìrà mọ́ ní ìyẹn. sátìrà mọ́ ní ìsàlàwẹ̀ ẹ̀tọ́jú ọjọ́ àkásímẹ̀ dáadáa èèyàn tẹ̀lé kú skin ọmọ ìṣó ṣẹ̀ṣẹ̀ mi dá ọ̀ṣọ́ èèyàn ayálù òmùpọ̀. báyìí náà ní Fẹ́mi olóòwú báyìí náà ní ọṣọ ọmọ ńlá lójì ìgbò Fẹ́mi olóòwú báyìí náà ní ọbaṣọ. Ṣẹ́gun ní ṣòro Fẹ́mi Fẹ́mi olóòwú àní báyìí náà ní ọbaṣọ. Pápì Kamoli ọmọ gòkè ṣẹ̀ṣẹ̀ náà kálé lọ́wọ́ ọdún. George Bush àdúgbò kì í ṣẹ̀ṣẹ̀. Ta ló skimọ̀ kábí kékeré gòkè. Ó ní ẹ là wá o, ẹ wò mí ní o, ó má nà mí pa o. Èèyàn Saudi. Ó ní ẹ̀wọ̀n mi ní o èèyàn Saudi gbogbo Amẹ́ríkà ọ̀rẹ́ báàsì Alabi ọ̀sẹ̀ o kò sí lè ọmọ òṣè o. Abiola mọ̀ṣúrì mi mú kárẹ̀ náwà o. Alabi akálà kílódé. Ẹ jọ̀wọ́ o. Ẹ̀yin èèyàn bá so ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ti bá a sí. Mo fẹ́ kẹ́ ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹnìkan olùgbàlè Wasiu aláṣẹ rí àwọn wa. Gbogbo tẹ̀ ń wo yìí bá a ṣe bẹ̀rẹ̀ látilẹ̀ olùgbàlè olóṣàgbàtẹ̀rù owó ọ̀gọ́ Yétúndé. Ilé bàbá Rihanna ọmọṣọ aláṣẹ ríà entertainment okú àdúró tí omi Alabi olùbá ẹbí jẹ́ wá sí Alabi ọkùnrin Ọlọ́run kó dúró tì wọ́n náà àmì ọ̀gá Ṣúnẹ̀dú kọ̀ǹpútà rẹ̀
ọ̀gá ìwáyò alájọ tẹ̀jọ́ tọ́rí tí jíjẹ́ tàfikẹ́ ìránṣẹ́. ẹgbẹ́ kìlẹ̀ yìí ẹ̀yìn olólùfẹ́ wa o torí rí àlàwà 100 ní ọmọ kòtò olùgbàyè wá sí ọ̀gá. ó ṣe bẹ̀bẹ̀ lẹ́tà tó bẹ̀ gbọ́ sí ìwé ọ. olùgbàyè Wasiu Akọ̀yẹ́túndé àwọn ọmọ sílé ẹgbẹ́ kìlẹ̀ yín ẹ̀yin olólùfẹ́ ra o torí rí àlàwà. olùgbàyè Akọ̀yẹ́túndé bàbá rí àná. ìgbà dídé yọ̀mí rí ẹgbẹ́ wa ká wa kọrin. ìgbà dídé yọ̀mí rí ẹgbẹ́ wa ká wa kọrin. ọmọ bẹ̀ta àwọn olófo ló máa ń bínú olóko. owó wàárín wa lé ọmọ wàárín wa ọ̀kadà rí bá ti ṣe. Michael Jackson yẹn ò ṣojú Pasuma wọ́n ń dalẹ̀ ìgbà tó bẹ láyé yàá sí àlè bóyá rí à. òṣèré à ẹ tí mo ní ẹ bá ń kírò. ẹ tí mo ní ẹ bá ń kiri ẹyẹ yóò ní Pasuma wọn dà ẹ̀yin tẹ́ jẹ́ ní jíbọ́yá ẹ̀yin tẹ́ lóyà sí báwàsí ẹjọ́ o èèyàn yìí ẹni olóúnjẹ ríà aláṣẹ ríà entertainment owó Akọ̀yẹ́túndé gbogbo ń ta ṣe yìí kò ṣẹ̀yìn ẹ̀. gbogbo ń tá a ṣe yìí àwọn àti CEO Rocky ìbátú ọmọ Paso olùbáyé ó ṣe pẹpẹ báàkì kúnlẹ̀ bàgàlà bí o bó ṣe yìnyín kẹ́ni ṣe mí Wasiu ní ṣe olùgbà yẹsẹ wa Alabi ọjọ́ yẹn máa rí o Paso ìbọ́lọ̀ tí wọ́n ti rò ó. Alubarika. Baba Yahoo. Go, go, go. Kò lè bá wọn jẹ́ nìyẹn ó padà. Dọ̀mọ́ tí wọ́n ń fọwọ́ sọ pé ọmọ. Alabi ọjọ́ ẹ̀ máa yẹ ó Pasuma. Ìwọ́lá tí wọ́n ti rò pé kékeré kò lè bá wọn jẹ́ nìyẹn ó padà o. ẹ jọ̀wọ́ ẹ bá Àlùbáríkà wá ìgbà Àlùbáríkà kò súnmọ́ mi o. ẹ gbọ́ báwo bó ṣe máa ṣe 40 years on stage báwo mo ṣe máa ṣe 40 ọdún báwo mo ṣe máa kọ history tí mi ò ní fún orúkọ ẹ̀rú ọwọ́ sí Paso Sarolaj báwo mo ṣe máa kọ history Pasuma wonder tí mi ò ní fún orúkọ Ọlátúnjí ọmọ Sàrùmí sí dáadáa ẹ̀rú ọwọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yọ Ọlátúnjí Sàrùmí.
CEO Sarolas Records Sarolas Films and Records ọ̀gá wa náà ọlọ́run jẹ́ àjọ ríra wa pẹ́ látúntì ní ìwọ̀n ọmọ ìsáré Alábí ẹsẹ̀ mo dúpẹ́ ṣe ẹkú àdúró tí ìlú ṣe bàbá láàrin Ọlátúnjí ní wọn pé owó bàbá mẹ́rin àrùn ṣe ilẹ̀ tún jí mi sàrò mi ó orúkọ tí ṣe ń jó gbogbo kan tí padà tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ́rú ẹ̀ wá lọ́wọ́ tára ìsáré ládẹ́kọ̀ sáré lámísì kàfí gbogbo. ó ṣe DJ Real thank you DJ Real ó máa ń fọ ilé bàbá ti méjì ó ṣe wọn tó bẹ́ẹ̀ DJ Rexy ọ̀pọ̀ ọmọ àdúgbò àwọn tèmi ní Mùsùlùmí lábàgàmì Àlàbí ẹ̀rín lọ DJ Rexy ẹ̀ṣọ́ sọdíkì ọlọ́tọ̀ mo ṣe wọn èèyàn mi Àlàbí ọlọ́tọ̀ ilé sọ́dọ̀dọ̀ ìgbà ọkùnrin Sadiq ó fẹ́ràn ọba àṣọ ó fẹ́ràn ibi kan gbádùn àwọn ó fẹ́ràn ọba àṣọ ó fẹ́ràn àwọn orí ni wọn nù kúlà ibi kan gbádùn àwọn ṣé o gbọ́ orí ni wọn nù lẹ́ẹ̀ni dọ́là wúrà. Síbàṣù wọn gbé kó ṣàánú fún o gbogbo ìgbà tó túmọ̀ bàá ti mọ́ wọ́n máa ṣàpọ́nlé kúlà ò bá so. gbogbo ìgbà tó túmọ̀ bàá ti mọ́ wọ́n máa ṣàpọ́nlé. àná dínàkò ikudi bá ń tọ́jú mọ́ọ̀fì bá ń tọ́jú ẹsẹ̀ èèyàn gbé nǹkan náà kò ọmọ ìṣó àná gbogbo náà kò ó lẹ́nu bàbá bọ́ọ̀rì o ó lẹ́nu nǹkan ó ti mọ̀ ọ́ jù oke àlùbáríkà ẹsẹ kúlà o aláṣẹ rírí ẹk kúlà ìjọ ìdá. Oṣù kó sílẹ̀ ẹ̀rọ kó sílẹ̀ ni wọ́n pè é olú àdámì láyé èèbó ṣe wáyé dé aláṣẹ kó sílẹ̀ tẹ̀ aláṣẹ kó sílẹ̀ global owó ọkọ̀ dúpẹ́ ọkọ̀ títí ọkọ̀ tìmùkù ọkọ̀ àjíkẹ́ ni wọ́n pè é kọ̀mándó tó wá láti London báyìí kọ̀mándó tó wá láti London báyìí lánàá. Ẹ ó kọ́mándà gúnṣọ́ wọn. àríṣe Sudan èèyàn kan. mo ti ní mo máa kì í yẹ gan kó sílẹ̀ mo ní mo máa kì í yẹ. yàrá dùrà ọba ìlú kan. ìjọ yẹn dà
ojú ẹ̀dá kó sílẹ̀ mọ̀ ó máa kì í ẹ̀gbọ́n oníwò máa kì í ẹ̀gbọ́n kó sílẹ̀ o. Àjíkẹ́ ọlọ́run sẹ́ aláwọ̀ aláyè Bọ́lá Líà ọlọ́run sẹ́ o onídòwò ẹ̀yìn ọ̀nì sọ pé ó dà ẹni bá ń fẹ́ ọkọ̀ ìgbà tí ìgbẹ̀yàn mi rí ẹgbẹ́ aká wa kọrin. Ìgbà tí ìgbẹ̀yàn mi rí ẹgbẹ́ aká wa kọrin. Bọ́lá Líà àwọn olófo ló máa ń bínú ológo owó ràmí ìwálé ọmọ ràmí ìwà òkàdẹ̀rí bá ti ṣe. Michael Jackson yẹn ò ṣojú Pasuma àwọn ń dá lọ ìgbà tó bẹ láyé Yasin ale ale Yétúndé ríà ó ṣe ìbùkún royal blessing ọ̀dọ̀ tí múlá o bóyá Bọ́lá Líà wò mí o bóyá wò mí o má sọ pé orí mi wò mí o wò mí. Oya kó sílé. Yétúndé orí àwọ̀ mi. Ó ṣe Yétúndé. Ẹ ṣe àwọn eléyìí àwọn náà organize àwọn organizer aláṣẹ rí logistic Yétúndé orí àwọ̀ mi. Ẹ kú àdúró tì mí Paso 40 years on stage. Ẹ ṣe wọn ìbùkún Olúwa ìbùkún kó sílé oya blessing wo mi o Sáìdì wo mi o arógun wo mi má sọ pé orí mi wo mi o àkọ́bí wàsíù owó mi Ìṣọ̀lá. Oya living legend Alabi Pasuma ọ̀rọ̀ ni kó sílé ó yẹ kó jẹun lọ. Ọ̀gá wa odidi náà gbélé thank you kó sílé global owó ọkọ̀ dúpẹ́ ọkọ̀ títí ọkọ̀ tí burúkú ọkọ̀ dàjí kẹ́ ooo owó ọkọ̀ dàjí kẹ́ àlìyá àbọ̀láwa living legend Alabi Pasuma kó sílé ọjọ́ kẹrẹ ẹgbẹ́ bí sùn ló pọ̀ ọ̀yà gbá. Kó sílé star lẹ́wọ̀ wọ́n owó challenges àmọ́ mo dúpẹ́ fún aláhùn sátì oye alùbáríkà sípé Sunday wáyà wọ́n ti jíṣẹ́ Sunday wáyà 1 million wọ́n fi jíṣẹ́ o ilé wáyà Túndé o ṣe kó sílé thank you Bọ́lá Líà thank you ríà Yétúndé ẹ ṣé ìbùkún kó sílé ẹ ṣé alùbáríkà ẹ ṣé lọ o alùbáríkà ẹ ṣé. Àwọn ti jáyà tó jẹ́ Ṣakiru aláṣẹ Àlùbáríkà homes ojoojúmọ́ ló tẹ̀ èyí tó ná lójú àgbọ̀gbọ́ ojoojúmọ́ ló tẹ̀ Àlùbáríkà ò kàn fà mọ́ṣọ́ aláṣẹ Àlùbáríkà homes Àlùbáríkà hotel ló mọ́ṣọ́ èèyàn kún ní akẹ́bàjá rẹ̀ bí ọmọkùn Mọ̀nsúrù ní 57 tó ṣe. ọ̀pọ̀ ọmọ àdúgbò 57 báwọn tọ́jú tọ́ba ìjáyà ìkókò
Ajẹ́kúnjẹ́ nọ́mbà 57 ló sọ bẹ́ẹ̀. Àwọn Fẹ́mi Jẹ́pìlà 57 sọ pé tọ́ba ìjayà ní nọ́mbà 1. Àmọ́ ṣéèkó lọ́gá gbogbo wa ìyẹn lè kó lélẹ̀ àbákalà bí ojú wa. Up national ní Èkó dédé wa. MC ní pírẹsidẹ́ntì wọn l'Àbújá. Kò sọmọ náà bá àti òṣè Akínsọ́yà. Akínsọ́yà mímú sílẹ̀ òun ṣe olú ọmọ. Alubari kàjá lè léyìí. Alájẹ nábì sọtẹ Ogari Alubarika Ibis Karisla Ibis Soto Oye Alubarika Oye 50 Cent gbogbo Musha connection Alabi ọ̀ṣẹ́ kan gbogbo Mushin lọ́gàn fáàmù kí wọ́n là lára gàrò ní Mushin àjùnà ọ̀gán ó ṣe 50 Cent. Ó ṣe wọn rọ̀ mi àṣẹ wọn. Èèyàn 50 wà á. Abáṣẹ́ wọn pẹ̀ ọmọ ìṣó. Àlùbáríkà. Ṣàìdí tápà. Èèyàn bàbá jama. Èèyàn bàbá jama ṣe. Àlùbáríkà mọ̀ṣẹ́kọ̀ o. Ó jẹ́ 50 Cent èèyàn ọ̀rọ̀ mi àsomọ́. Ẹ tọ́jú olóhùn fẹ̀mọ́ra dáadáa. Ọmọ ńlá àlejò ìgbòho. Ẹjọ́ yọ̀mí pólì ìwọ̀nṣọ́. Abàṣẹ́ living legend Alabi Pasuma ẹ̀ẹ̀kan sí olórin òun nìyẹn. Abàṣẹ́ sọ́lé. Abàṣẹ́ sọ́líù gbogbo olórin lọ sọ́líù Abàṣẹ́ ọ̀kọ̀rọ̀ alíà mọ̀ṣọ́. Abàṣẹ́ wọn bẹ̀rẹ̀ mọ̀ṣọ́. Abàṣẹ́ sọ́líù. Oye Alubarika ẹ tọ́jú abẹ́wùsù ní sọ́lọ̀ ọmọṣọ́. Sọ́lù ẹ má bínú wọn àjẹ́ àbàṣẹ ẹ má fura wọn. Sọ́lù pẹ̀pẹ̀ lọ́rin ẹ má bínú wọn ẹ má fura wọn. Àbàṣẹ gbogbo là ń jẹ́ là ń mú. Làwọn là ń jẹ́ kí náà ń jẹ nílọrin pàṣẹ là ń jẹ nípò kí náà ń jẹ nílọrin gbogbo Kwara kí náà ń jẹ bẹ́ẹ̀ Àbàṣẹ kí náà ń jẹ o. Àlàáfíà ara mi kò ní bí fi àfíà. Àfàṣẹ owó tó wà láàkáǹtì ẹ̀ o. Àtòṣe. Abíọ́dún mi ò kí ń dábàá, àṣẹ sábò máa ń pa. Ó ṣe síbẹ̀
sáyìn mi ò kì í dọ̀bà ògbà àṣẹ ẹ̀sìn ní ayé mi ayé kúrò lọ́dọ̀ mi bí ọdún náà fi ń bínú kí ló kàn rú àwọn o àfàṣẹ kò mọ́ra o kò mọ́ra máa jẹ́ bọ́ọ̀lù kò mọ́. Sọ́líù kò mọ́ra o kò mọ́ra máa jẹ́ bọ́ọ̀lù kò mọ́ra o. Èèyàn bá a sí ó ti pẹ́ gan fútbọ́là àfàṣẹ fútbọ́là aburú ní ẹgbẹ́ láṣẹ dànù. ọ̀gá ẹbí ọdún ọmọ Múṣì àwọn ti silva. àwọn tààrọ̀ yè gbogbo ti lọ́rí afàṣẹ àwọn tààrọ̀ yè mọ̀ṣọ́.